Adesoja Aderemi, the chairman of Oba, Olatere Olagbegi Ogbafun, Olomo Eru ni. Olatere lọ ṣí gbogbo history, òun ló jẹ́ chairman, president ní 1945, 1948, nígbà táwọn ní UK rán state fún wọn ló welcome wọn, the president of Oba in the Western region, chairman of Oba in the Western region. Òun ló ṣe bí Olúwo ṣe tó fi ẹ̀ṣẹ̀ gbá ẹnu Adesoja Aderemi. Bẹ́ẹ̀ ni òun ni ló kò gbà. Aláàfin Ọ̀yọ́ ní kó lọ jókòó pàtàkì fipò Odùduwà ló bí òun. Ẹ lọ sí ìwé wọ̀, ẹ lọ kọ́ lọ gbé èsì rẹ̀ jáde, ẹ̀yin ọmọ Olatere Olagbegi, ẹ máa gbé èsì bàbá yẹn jáde kó máa kà á. Olagbegi náà, who born there, wọ́n lajú ni, nígbà tí Queen Elizabeth wá dé sí Nàìjíríà tó ń gba gbogbo ọba lọ́wọ́, ó lo golf. Ní Queen Elizabeth pé you are black monkey náà ń pe àwa èèyàn dúdú ń gbà yẹn. Ó wá fi glove ń gba gbogbo ọba ẹgbẹ́ ọba ó sá lọ́wọ́. Ó wá dẹ́dẹ̀ Olatere Olagbegi, ó ní off your glove. Ó lá I'm not animal. I'm one being like you. Bí Queen Elizabeth ọ̀fẹ́ tó gbà lọ́wọ́ nìyẹn. Ó wá ló deserve ẹni tó máa fún Israel. Òun náà fún ní Israel. Kò rà o. Ó dẹ̀ fún ní sáà. Ó fún Adesoja Abubakar. Kàbẹ́ ní north. Ó fún wọn ní sáà mẹ́ta tó fún gbà yẹn. Òun ló accuse ẹ̀, òun ló dẹ̀ kéré jù. Ó ní kó bá gọ́ọ̀fù ẹ̀, gọ́ọ̀fù ló fi ń gbà wọn báyìí lọ́wọ́ tó ń gbọ̀n. Nígbà tó dẹ́dẹ̀ ó ní kó bọ́ gọ́ọ̀fù tó wà lọ́wọ́ ẹ̀. Tí animal lòun ni, and woman be like you. Sí ìyẹn sọ pé ọ̀run mi ni pé ọ̀run la bí. So bó ṣe ní nìyẹn tó bá mọ̀ tán. Ẹnìkan ṣe é sìn ní ìlú Ọ̀wọ̀. Ọjọ́ wọn ọba jẹ̀bọ̀ wọ́n àkíyèsí ẹ̀, mi náà àkíyèsí ẹ̀. Pé tó bá fẹ́ gbé èsì jáde, ó máa bá àwọn àgbààgbà ni kó ń sọ̀tàn fún. Kì í ti kó lọ ṣèwé kan, kó máa fi dọ́là sí máa rà á. So bó ṣe ní nìyẹn. Ọmọ Oòduà ni Ọọ̀ni. Ọba Oòduà lọ ní. A sọ díẹ̀ fún inú ẹ̀ o. Ẹrú Oòduà nìyá Ọọ̀ni. Nígbà tí wọ́n fẹ́ fi pé kán lọ rúbọ, kán dá fọ́fọ́rùn mi là pé kán lọ rúbọ, kán lọ fẹ́ kán rúbọ sí fún Odùduwà. Wọ́n wá mú ẹrú yìí. Wọ́n mú gẹ́gẹ́ bí oníwọ̀. Wọ́n á gbé níbi tó fa rúbọ, wá lóyún Odùduwà lọ́wọ́ wọn, Odùduwà ti bá sùn. Kó wà nù wọn ọ̀dẹ̀ fa boyún bọ nǹkan, wọ́n wá dá padà. Bó bá parọ́, wọ́n á fi ẹbọ nǹkan gbẹ̀yìn náà ni. Bàbá, ṣùgbọ́n tá a gbọ́ ni pé Ọ̀kànbí nìkan ni Oòduà. Ẹgbẹ́ ọwọ́ bòkun kọ́, ọwọ́ tó bòkun kọ́, ta ló bòkun fún? Ọwọ́ tó bòkun ń bè lọ́wọ́ ẹ̀dá mi lóhùn. Bó wá ti Ọ̀kànbí? Ọwọ́ tó bòkun kọ́. Mo díẹ̀ láti sọ fún mínísírì tó bá yá. Ọ̀kànbí ń kọ́. Tó ti yé sìn, tó ti yé yín. Sọ fún ẹgbẹ́ níbo náà sọ Ọ̀kànbí sí ní Ilé Ifẹ̀. Tàbí líìsì tó rí Ilé Ifẹ̀ bí tírúkọ̀ Ọ̀kànbí bá wà ń bẹ̀ kẹ́ gbé jáde kẹ́ wá sọ fún mi ọba tó jẹ ń bẹ̀. Ṣọ́ra àgbọ̀ pé. Bí lọ gbé líìsì lọ padà wò ó, líìsì wọn lọ gọ́gù. Tó bá ti gọ́gù, ọjọ́ tó bá fi ṣe interview kó wá sọ fún mi bí tí Ọ̀kànbí wà ń bẹ̀. Ó dáa gbọ́ ni pé Oòduà ló gbọ́ Ọ̀kànbí, Ọ̀kànbí wá bí méje. Bẹ́ẹ̀ ní sòrò nígbà tó Ọ̀kànbí bí méje. Ọwọ́ àbòkun tó wà bòkun tó di Odùduwà fi là ń kọ́. Ẹ̀wọ́n náà mọ Ọ̀kànbí náà ni. Méje lẹ́nu ẹni Ọ̀kànbí bí méje. Nígbà tó bá ka gbogbo àwọn méje tó bí yẹn tó ń fi sì tó ń gbé jáde. Ẹni pé kò sí ọwọ́ àbòkun nú ẹ̀. Ọ̀rúnmìyàn ló gbẹ̀yìn ẹ̀ ní sì tó ń gbé jáde. Wọ́n lò ní last born, wọ́n náà mí yẹn last born. Last born, ok, ọwọ́ àbòkun tó wà bòkun kọ́. Ọwọ́ àbòkun tẹ̀ títí ní àbúrò tó ń pè ní Àjàká. Tí ọmọ ẹ̀ pẹ̀lú wọn látẹ̀ òtí gbogbo dó. Àwọn ọmọ ẹ̀sìn Odùduwà. Ìta tí wọ́n ń gbọ́ láti ọdún. Ọ̀nà fífẹ́ sọ, ó ní sì tó ń ṣe ní ìwé yìí, ó láwọn United States, ó ní Ṣíjúadé, ó ní recognize ẹ̀, gbogbo ìwé sì tẹ́ tó ń ṣe lépa Odùduwà. Tẹ́ bá lọ wo àwọn ṣé ìtì Samuel Johnson kọ. Àti gbogbo wọn pátá. Odùduwà gbadé ẹ̀ ló sì sọ fún yín, tó bá kákòókò ìtàn, a máa sọ fún yín. Ọwọ́ àbòkún kọ́,
nígbà tó ń ka méje alákétu gbogbo wọn pákátá Orísàbẹ́. ẹ tó wá bò òkun kọ́ tí ojú Odùduwà ọ̀fọ̀ wọn bòkun Ẹ lọ bòkun wá. ó tì tí wọ́n dáhùn pé sùn ẹ̀ ti fẹ́ gbàtán ní Ọ̀rúnmìyàn ní lásán ọwọ́ àbòkún kọ́ Àjàkáyé àbúrò ẹ̀ ń kọ́ so ẹgbẹ́ yẹn participate ẹgbẹ́ yẹn ṣe participate bó ṣe rí yẹn tó bá tẹ̀ pẹ̀sẹ̀ a máa sọ̀rọ̀ lé lórí ẹ kọ́kọ́ lọ gọ́gù tẹ́ bá lọ gọ́gù mọ́ nǹkan tó máa gọ́gù tó máa padà wá ni o lọ wo ní líìsì Ifẹ̀ bí tí ọkàn bí bá wà ń bẹ̀. Lákòótán ta ló bí. so níṣẹ́ déṣù Odùduwà ló bí ọlọ́wọ̀ Ọ̀rúnmìlà àwọn akọ bóòlù ṣe gẹ́ sí ọlọ́wọ̀. Ọ̀rúnmìlà babaláwo ni ìyẹn ń dá babaláwo òun lóhun babaláwo tó gbé Ifá tó bẹ̀rẹ̀ Ifá. Ṣùgbọ́n ọmọ Oòduà. bọ́ ẹ̀wọ̀ tó ní ọmọ tó bí tó ń pèlé ọlọ́wọ̀ kì í ṣe ọlọ́wọ̀ yìí o ó di Ifá tí ó mú ọmọ ọlọ́rin tí ó di Ifá ọmọ Ọ̀rúnmìlà ọlọ́wọ̀ yẹn òun náà sọ pé kó ń ṣọ̀wọ̀ fún ọlọ́wọ̀ mo máa sọ̀rọ̀ lórí òrìṣà yẹn tí bá ń sọ̀rọ̀ ìyàwó Adékérélolú òrìṣà ọwọ̀ yẹn bó ṣe lágbára tó ń ṣe fún ọlọ́wọ̀ yẹn